Yorùbá bá ní ṣàgbéjẹmọ́wọ́ kí ni ìtumọ̀ rẹ̀? ṣàgbéjẹmọ́wọ́ ṣé lẹ̀kẹ̀ ni àbí nǹkan mi? tí Yorùbá bá ní farasin kí ni ìtumọ̀ rẹ̀? dáa pé ẹni ara ẹ̀ ò yá ọ bóyá ó ti tẹ̀lé àwọn àgbààgbà lọ, that means ó ti kú nìyẹn. kí ni Yorùbá ń pè ní fikùn lukùn? kò yé mi o. kéèyàn fi ikùn gbára wọn. bí ikùn méjì láti gbára wọn. tí Yorùbá bá ní farasin kí ni ìtumọ̀ tiẹ̀? kó fi ara tì. ó ṣe kí ni? kó fi ara tì. kó fara tì. ẹ ṣé.